ẹ̀wẹ̀ tí Olúwa ní kó gbàdúrà bó ti ń gbà. Jésù Olúwa wa. Amen. Dìde ló kó ṣe àmì. These guys on your feet and say amen. Aha. Kàdúrà kan mi ní kọjá. One prayer point. I will never pass the time. Tọ́lúwa sọ nìyẹn. That's what the Lord says. Mi ní kọjá ẹ̀. I will not. Títú ẹ̀ bá ti lu on the dot. Olúwa ní òun máa rán áńgẹ́lì kan síbí. When it is 12 dawn, the Lord said He's going to send His angel to this place. Níwájú Ọlọ́run máa jẹ́ tí n bá parí kọ́ For ló the ṣe God dájọ́ of fún tí n bá dẹ̀ parí covenants. kó má padà lẹ́yìn mi. Olúwa sọ bẹ́ẹ̀ fún pé The Lord- 12 on the dot. And when it is 12 on the dot, Òun máa rán áńgẹ́lì ìyanu. there is going to send Gbogbo tí the mo miracle sọ yìí. angel. Hear what I'm saying? Áńgẹ́lì àwọn máa kíbọ̀ ayé àwọn tó bá gbàgbọ́. And the angel will start Bọ̀ ṣé àmì putting níbi into tó the wà. life that believe. Say Mo amen wherever pàṣẹ. you are. And I decree, Àní torí pọ̀ sọ bẹ́ẹ̀. because you have said Kí oṣù yìí that, tó parí. before this month will run to an end, Olúwa ní kó mú un tó tóbi lọ́wọ́ the ẹ̀. Lord- 1 somebody verse should open the book, Luke chapter 1. 45. Listen, Ẹ tẹ́tí gbọ́. gbọ́n tí mo fẹ́ sọ yìí. Now listen to what I'm about to say. Look at me everybody. Ẹ wo gbogbo ènìyàn. Ẹ wo dádì gbogbo ènìyàn. Ẹ wo lẹ máa lẹ́rìí. How many of you is going to have testimony? Áńgẹ́lì yẹn 12 lolúwa sọ fún mi kó máa dé It o. was 12, exactly 12 o'clock. The Lord told me that He's going to Mi tàn yín arrive. o. I'm not deceiving you. Ẹ lajú ẹ gbọ́ mi. Open your eyes and listen. Ẹ listen. Ẹ tẹ́tí gbọ́. Ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ What is happening in your environment kò determine ìyanu tọ́lọ̀ fẹ́ ṣe o. does not determine the miracle that God will do in your life. Ohun tó ń ṣẹlẹ̀ láyìíká rẹ pé ẹ̀gbọ́n kọ̀ ẹ́, ọkọ kọ̀ ẹ́, gbèsè pọ̀, òòrò ò lè san. Ìyẹn ò mí pé tí Ọlọ́run bá dé ìyanu ò lè ṣẹlẹ̀ o. What is happening? Torí bí mo ti sọ̀rọ̀ yìí ẹlẹ́mìíràn gbé máa yóò mọ wàhálà tí mo wà mo jẹ gbèsè mi ì tí ì sanwó ọmọ skul mi ì tí ì sanwó ilé ìyanu yẹn kọ́kọ́ gbàdúrà kí n san gbèsè náà má sọ bẹ́ẹ̀ mọ́ tọ́lọ́run mi bá dé àwọn ìyanu kan máa dé gbèsè kan lọ sùn. There is some miracle will come that will make them to go and bow or sleep. Ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ What is happening in your vicinity kò lè dán Ọlọ́run dúró tó bá dé o. can never stop God when He arrives. Extremely surprised. Ìyanu tó yà mí lẹ́nu gidi. Ẹ bá mi ka Luke yẹn. Alábùkún fún sì ni ẹni tí ó gbàgbọ́. Ẹgbọ́n tí mo sọ bí tí mo parí gbogbo tí mo sọ sí ni ẹ o. That's why I'm going to round Everybody up listen. Everybody Kẹ́ ẹ mú listening. ọ̀rọ̀ mi délé ẹni And tí ò take wá my word. tẹ́ ẹ bá jọ wà level kan náà ọ̀ wá. The person that did not come, if you are in the same level with those persons, that means he did not Má come to you. kẹ́gàn àsọtẹ́lẹ̀ lẹ́nu mi má bínú pé ọ̀rọ̀ mi le má kẹ́gàn àsọtẹ́lẹ̀ lẹ́nu mi kó ń bà fi kú ṣèfàjẹ́. Please don't mock the prophecy from daddy's mouth for you not to die miserably. Ẹ̀mí máa ló ní sọ bẹ́ẹ̀ It fún ọ. was the Holy Spirit that asked me to say Ẹ jẹ́ it. kán kà kẹ́ gbọ̀sà. Let them read and listen to it. Ẹ kà á. Alábùkún fún sì ni ẹni tí ó gbàgbọ́. Alábòfin ẹni tẹ́ gbà Ọlọ́run gbọ́ lẹ́nu. Nítorí nǹkan wọ̀nyí. Nítorí àwọn tí mo sọ tí a yìí. ti sọ fún Tí mo ti ń sọ láti báyìí. ọ̀dọ̀ Olúwa wa yóò ṣẹ. Bóyá ẹ̀gbọ́n tán kà dáadáa. Don't you hear what they Ẹ jẹ́ kán read? ka English. Bóyá òyìnbó yẹn ni kò ní òyìnbó tààrà náà but Yorùbá yẹn but jẹ́ kán ka òyìnbó yẹn. Ẹgbẹ́nu sí Mike. Torí àwọn tó wà lẹ́yìn tí wọ́n gbọ́. Óyá ẹ sáré kà á. Luke chapter 1 verse 45. And blessed is he that believe, Ìlàbùkún fẹ́ni tó gbàgbọ́ wípé ntọ́ládẹ̀jọ́ ń sọ láàárọ̀ yìí. for there shall be a performance of those things which Ipe were told from the Gbogbo Lord. tó ti gbọ́ lẹ́nu pé Olúwa wí kó máa ṣẹ. Whatever that daddy has spoken from the mouth of the Lord that is going to Ẹ̀yin come wọlé to gbàgbọ́ pass. pé ntọ́lọ́ ń sọ lọ́dún ibùn kó kú ọjọ́ kan ó máa ṣẹ lọ́dún. If it is a day just Ó remaining a day, gbàgbọ́ it's pé going to físà come to tọ́lọ́ ń sọ pass. yẹn kò ní í yẹ̀ And lọ́dún. you believe that visa the God Oyún has tán ló promised máa will ní never lọ́dún meet. kò ní í yẹ̀. That thing that is going Ilé to tán ló máa kọ́ ẹ̀ kò ní í yẹ̀. that house you're going to be will Ọ̀rọ̀ never marriage meet. yẹn kò ní í yẹ̀ lọ́dún Even yìí. the date of your marriage
knowledge you Sa never ó meet. gbàgbọ́ bẹ́ẹ̀ mo gbọ́ ọlọ́ngbọ́ to that level. You Ipe believe no, God to the extent ọjọ́ tèmi ò tí ì lọ o. that my time has not gone. Ọjọ́ mi ò tí ì lọ. My time has not Ẹ̀yin gone. tẹ́ gbàgbọ́ yẹn dà. As many that believe where Èmi you pàṣẹ bí wòlíì. speaking like a prophet. Ìyanu tó mú kí gbogbo àwọn èèyàn máa béèrè sọ fún wa. The miracle that will make people to be asking. that- Ìyanu tí ó mú kí gbogbo ọ̀tá rẹ máa bẹ̀rù rẹ. The miracle that will make your enemy to be. Àmídà ó yẹ gbà. Amen. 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 In Jesus. Fire. Bóyá kan tún kà. Maybe they should read it again. Ẹ bá mi tún Luke yẹn kà. Ọ̀rọ̀ mi kò yé yé everybody. I want everybody to Di ọ̀rọ̀ understand this ìmúdélé. way. Take it to the house. Alábùkún ni fún ọ̀yá ẹ̀ka. Yes, it's alábùkún fún sì ni ẹni tí ó gbàgbọ́. Ẹ máa gbọ́ ẹ tó bá. Alábùkún fún ni ẹ tó gbàgbọ́ pé Ọlọ́run sọ̀rọ̀ lẹ́nu ọlá èmi kọ́ lọ́lọ́run. Ṣùgbọ́n Ọlọ́run gbẹ́nu mi sọ̀rọ̀ pé alábùkún fún ni nítorí mo gbàgbọ́ wípé Ọlọ́run sọ̀rọ̀ lẹ́nu ọládẹ̀jọ́ pé ihun tí mo gbọ́ lọ́dún yìí nítorí wọn ló máa ṣe lọ́dún yìí kò ní í yẹ̀. blessed are those the man that believe that what God has said is going to come to pass. You will never miss this year. Ẹ kà dáadáa. alábùkún fún sì ni fún ẹni tí ó gbàgbọ́. Fún ẹ̀yin tẹ́ fún mo like Yorùbá yẹn fún àwọn. For those, for people. those, Àwọn kan dá for those tọ́mọ ní fún definitely àpọ̀bá ti pọ̀ yìí as gbogbo akọ́lá máa many, gbàgbọ́. it's not everybody that will believe. Am I communicating? Yes, sir. Ẹ bá mi gbé Yorùbá yẹn àti òyìnbó for those and fún àwọn tó bá mọ Yorùbá dáadáa fún àwọn For Ẹ pé those. not fún gbogbo yín tẹ́ gbàgbọ́ ó ní fún àwọn definitely gbogbo akọ́lá máa gbàgbọ́. That means it's not everybody that will believe. Fún àwọn tó gbàgbọ́ pé n tí wọ́n sọ lọ́dún yìí That for those that believe that what they've said alárèrè tí this year, mo lá lọ́dún yìí that good dream I had this year, kí ló máa ṣe nítorí nǹkan wọ̀nyí tí a ti sọ fún un. tí a ti sọ fún láti ọ ọ̀dọ̀ olúwa wá yóò ṣẹ. láti ọ̀dọ̀ wòlíì òótọ́ kì í ṣe wòlíì tó fẹ́ gbá ọ àwọn wòlíì kan ti gbá ọ torí pé wọ́n fẹ́ gbá ọ ire ń bọ̀ a máa ṣèrà padà ire ń bọ̀ ẹ lọ mú wa ire ń bọ̀ a máa ra gbá ire ń bọ̀ ṣìkìní kan torí tán fẹ́ gbà lọ́wọ́ ẹ àwọn yẹn wọ́n kàn fẹ́ nu jóná ni o fowó jóná ni o ṣùgbọ́n lẹ́nu wòlíì tó tòótọ́ From tó the jẹ́ true wòlíì prophet, Ọlọ́run which tí is ò prophet gbá of ọ God. tí ò ṣe pé torí pé ó kàn fẹ́ gbójú rere rẹ ló fi sọ tó lu wa wí ó máa ṣẹ. it's going to pass what the Lord has said through him. Aago méjìlá ti lọ tí n bá ti ní go 12, if I ask you to go, o lè bọ́ sẹ́yìn kó fún rẹ láàyè tọ́ you pé can àwọn go ẹlẹ́jọ́ ló máa back, ló give yí ọ̀ká yourself a space. o lè bọ́ wájú o lè You can come kúnlẹ̀ to o the lè front, kneel down. wá pariwo Ọlọ́run And you are going ìyanu to pray o God of miracle. kí ọdún yìí kóṣù yìí tó parí Before this month will come to an end, bá mi ṣe nǹkan báyìí Lord, do so thing for me. lórí ọmọ mi Upon my husband, lórí ọkọ mi upon my children, lórí aya mi upon my wife, lórí iṣẹ́ mi upon my work, lórí health mi upon my health. Ọlọ́run ìyanu The God of gbà miracle, ọ́ gbọ́ I believe you wípé that òkè parọ́ you will never lie. bàbá God, bá mi ṣe nǹkan báyìí do so thing for me. ọmọ Son, ṣe nǹkan báyìí fún mi do particular thing for me. ẹ̀mí mímọ́ Holy ṣe Spirit, nǹkan báyìí fún mi do that thing for me. dání mò ń bá wí Who is that person I'm talking to? ó dẹ sọ̀rọ̀ Let bí everybody áńgẹ́lì yẹn go. bá lọ If the angel could pass you by, ó sì ẹ̀ wá ní October 1st that ni o means you've seen all people to this place as October 1st. bí áńgẹ́lì yẹn bá lọ If the angel can pass you, October 1st ló ti sìn wọ́n wá o October 1st, you have escorted them to those places. èmi náà dákẹ́ máa bẹ̀rẹ̀ sí praise mo gbàgbọ́ nínú ìpè rẹ o Ọlọ́run bàbá lọ́la o má ṣe jẹ́ kójú òtì mi o lábẹ́ ìpè tí mo wà yìí o mo gbàgbọ́ nínú ìpè rẹ o Ọlọ́run Ọládẹ̀jọ o má ṣe jẹ́ kójú òtì mi o lábẹ́ ìpè tí mo wà yìí o. Stand up, stretch forth your two hands. torí ọ̀rọ̀ ẹnìkan la fi dìde yìí. It's because of somebody's words that make us stand up. Olúwa lẹ́ni ẹ wà mí. The Lord said that person is here. bí mo yẹ sọ̀rọ̀ lọ́jọ́ Friday náà rèé o. This is the word I spoke on Friday. tí mo ní Olúwa ní kẹ́ ẹ ra sìmẹ́ǹtì. That the Lord said we should buy cement. wípé ẹbọ tẹ́ni ẹ máa rú ti kú tí àwọn àjẹfẹ́ fi pọ́n fèrè lórí ẹ̀ ẹ̀yin náà dẹ̀ rí o mo tún gbóhùn yẹn o. That's the sacrifice that ohun wo person ni will mo make. gbọ́ What is Olúwa the ní voice? ẹnìkan wà ń bì. The Lord said there is someone here. kò nílé
does not have house, kò nílẹ̀ does not have a land. ṣùgbọ́n But kò ní gbàgbọ́ that person will not believe torí kò lò ó lọ. because he did not have money. Olúwa ní kò nílẹ̀ That the Lord said not have land, kò tiẹ̀ ní ìrètí síbi does kankan not even have hope somewhere. ṣùgbọ́n yóò ra ilé kí ọdún yìí tó parí. But he's going to buy a house before this year runs down. Nínú àmì rẹ̀ láti mọ̀ pé ìwọ kọ́. Even in your amen, you will know that it's not you. Ìwọ kọ́. Ẹni tí mò ń bá wí. The person I'm talking that are Àmì ẹ̀ kì í concerned, sàwọn àmì mìíràn báyìí. it's not like this kind of amen. Because ẹni yẹn kò lò lọ. That person did not have money. Ẹ mọ tán pè ní ìyanu. Don't you know what they call miracle? Ẹni tí ò ní 10,000 lákàntì wá lọ ra lé 200 million. The person that did not have up to 10,000 account went to buy a house of 200 million. Kò dẹ̀ jalè kò gbáàyàn. Not married. Ìyanu tí ò ṣe tó ṣòro abẹ́ mọ̀ ẹ̀yin tẹ́ kàwé ẹ̀yin olóyìnbó tó bá ń pè kan ní extremely surprised ẹ̀ mọ̀ tó bá ní something is extremely yẹ pé nǹkan ti kọjá ó ti kọjá àlà That's is extremely. beyond human what we can understanding. explain. Yes, o jẹ́ ohun tí àti ẹ̀ lè ṣàlàyé rárá. Extremely tó bá ní something is extremely tó bá Bá ti kọjá orí èèyàn. eléyìí we cannot explain this one. Kò ṣeé ṣàlàyé. Wọ́n tú o wọn bá di yahoo Look yahoo at it, there's wọ́n no tú meant to do kò yahoo. sóògùn wọ́n tú o kò ní olówó family wọn nobody we can never attach him with Dangote or whatever just ó kàn ṣẹlẹ̀ suddenly. Oh, it's happened lójijì. Ẹ tún gbọ́n tó lé wa wí. You see to what the Lord have said again. Ọlọ́run lẹ́lẹ́rìí mi o. God is my witness. Kò ní di bíbélì búra kó tó gbàgbọ́ bọ́ Ọlọ́run ní ẹ̀rí mi bíbélì I rè. don't need to swear with the Bible. Olúwa ní ẹnìkan wà The mí. Lord said there is someone here. Mo ti ń sọ̀rọ̀ yìí. As I was speaking, Kò ní retí owó kankan lákàntì o. does not have even a pen in the account. Ẹ tó bá ń ṣe ẹrú àwọn tó ń ṣe ní ọ́fíìsì ń sọ pé ìgbàgbọ́ ni pé wọ́n retí sálárì. Eléyìí ò retí nǹkankan This o. person did not even expecting anything. Ṣùgbọ́n mo rí pé ó ra mọ́tò lọ́dún yìí. I could see that that person can buy a car this year. Amen. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. So the Lord have said it. Ẹ gbọ́ àṣẹ yìí. Now listen to this authority. Torí táìmù ni. Because of our time, Ó bá di Sunday máa sọ bí tíbélì ti fi sọ bẹ́ẹ̀ fún ọ. I don't- Wípé tó bá ti kẹ́gàn ìyanu ẹ̀ gbọ́ tíbélì sọ ó ní ẹni tó bá ṣe àìgbọràn sí ẹ̀mí ó ní ẹ̀ṣẹ̀ rẹ̀ kò sí ní kò ní ìdáríjì. whosoever that disobeyed Holy tó Spirit, tí bá God ní olúwa sọ̀rọ̀ tó bá ti forgive me. kẹ́gàn tó yín mú sí ó ti dẹ́ṣẹ̀ tí ó ju apààyàn lọ. If I say the Lord is speaking and start mocking it, that means you have committed a sin that is more than murder. má kẹ́gàn àsọtẹ́lẹ̀. Please don't mock the prophecy. ọkùnrin nínú ìwé 2 King chapter 7 tó kẹ́gàn àsọtẹ́lẹ̀ wọ́n tẹ̀ pa ni. This man that mocking the prophecy, it was step to death. wọ́n tẹ̀ pa. Step to death. kí ọ̀tá má bàa tẹ ọ pa. So that for the people not to step you to death, èmi kọ́ lọ́lọ́run o it's not me that is God. ṣùgbọ́n ọlọ́run gbẹnu mi sọ̀rọ̀. But the Lord is speaking through me. ó mọ̀ mi tí n bá ní olúwa gbẹnu mi ó gbẹnu mi sọ̀rọ̀ náà ni. No, that when I say God is speaking through me, olúwa ní kí oṣù tó parí. the Lord said before this month will come to an end, testimony tá a gbọ́ ní church yìí the kind of testimony that we have never had before in this láti ìgbà church. tí ọdún yìí ti bẹ̀rẹ̀. Since this year has started, ẹ gbà mí gbọ́ mi ìtàn yìí. believe me, I'm not deceiving you. mi ìmúnú yín dùn. I'm not just making you to be happy mi today. kàn pray kẹ́nìkan lè pariwo kínú ilé máa dùn I'm rárá. not just praying for you to be ọlọ́run happy. ló no. sọ bẹ́ẹ̀. Because the Lord has spoken testimony it. tá a gbọ́ rí lágbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀. Never had since this ta ni mò ń bá wí lórúkọ yín sọ ó yẹ gbà. ìyanu tí ń sọ ọ̀tá èèyàn dẹrú. the kind of miracle that will make enemy to become your slave. mo mà tún gbọ́ kankan. táwa lo onítọ̀ yẹn mi ò mọ̀ o. Who is that person? I don't know. ọlọ́run rí mi o. The Lord knows me and sees me. ọlọ́run má jẹ̀mú gbọ́ níwájú ọba má jẹ̀mú sà. pastor reverend ẹjọ́ ẹ ṣe àmì. Please say amen. ẹ̀wọ̀n ọlọ́run yóò bá sàmì ẹ ṣe àmì. mi ìtàn yìí ní ìdẹ̀sí nǹkan sáhán ohun olúwa ni mò ń gbọ́ yìí. The voice of the Lord I'm olóńté hearing. kété katakata ní etí mi. This- ẹjọ́ ẹ ṣe àmì. He said this amen. ẹ ṣe àmì. Say this amen very Ẹ ṣe well. àmì. Say this amen very Olúwa well. wípé The Lord says ẹnìkan wà bí. there is somebody here. àwọn kan ti lọ síwájú ẹ̀. Some people have gone for Olúwa the wípé The Lord says ọdún ni kì í ṣe next year. for this year, not next á year. bá wọn á dẹ̀ tún jù wọ́n lọ. That is going to meet up to them and will be even above them. Amen. Lẹ́bọ̀. àwọn kan ti wọ́n ti jù lọ wọ́n ti wò wọ́n lókè lókè Some lókè. people that have gone far above our thought. ẹsẹ̀ kan ni wàá gbé wàá bá wọn. You just take a step, you miss them. ìkejì tó o bá gbé wàá jù wọ́n lọ. Second one, you are going to above them. ọlọ́run
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ sá. It was the Lord that said it. Ọba onímájẹ̀mú ọba tí kì í parọ́. The God of covenant that will never lie. Ọlọ́run tí kì í ṣèké. The God that will never change. Olúwa ní túnṣe nọ́mbà àwọn èèyàn tó bá wù tó máa yà lẹ́nu kóṣù tó parí. The Lord said you should choose the number of the people that God will surprise. Mélòó ni wá? Olúwa mo fẹ́ 150. Lord, Bá ti like kéré tó. 150 people. Ìwọ ló ní ìbèrè nọ́mbà. One that asked me to ask for the number. Ègbé ni fún wòlíì tó ń tan àwọn èèyàn. Woe unto the prophet that is deceiving people. Ọlọ́run má jẹ̀mú o. The God of covenant. Kì í ṣe pé mo ní 150 tó máa dá 1000. No, ìwọ ló ní sọ̀rọ̀. Ó ní sọ pé 1000. Ó ní sọ̀rọ̀ àṣẹ. Kí n lè dákọ̀ye nọ́mbà tí bá wù mí. I want 150. 150 Láàrin wa yìí, among kóṣù tó us, parí. before this month to come to Ẹ̀yin an yẹn end. 150. The people of 150. Ìyanu tẹ́ ẹ̀ rí rí. The kind of miracle you never expect. Ìrànlọ́wọ́ before. tẹ́ ẹ̀ rí rí. The kind of help you have never Ìgbédìde tẹ́ ẹ̀ rí. Ẹ gbà! Amen. Amen. Tó o bá wà láàrin 150 níwájú ọba májèmó Olúwa ní ohun tó fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀ rèé. Ẹ̀yin 150 yẹn ni o. Kì í ní fọ́ọ̀sì ẹ̀ 150. Olúwa ní tó fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀ máa pariwo I believe, I believe, I believe. I believe. If among the 150 people begin to shout I believe. Pé mo gbàgbọ́, mo gbàgbọ́. Olúwa wọn ti ń sọ o. Olúwa identify those 150 people. Turn them to miracle. Turn them to miracle. In the name of Jesus. Mo like Luke chapter 1 verse 45 yẹn. Like that Tó bá place we délé read. lọ tún gbé yẹ̀wò dáadáa. When you get home, please go and read it again. Ọlọ́run sọ mo tún gbọ́n gangan o. I heard another thing. Bàbá mi àwọn tó yẹ fún àwọn tó yẹ kó nírè yìí fún wọn ló wà ń bí All of Ọlọ́run. the people that have to encounter this miracle that are here, it was the half. Òjò ṣe wá dé àwọn tó nídìí rè yìí lọ́wọ́ báyìí. Why the Ó way mà to ṣe. stop the people that need this miracle? Ó mà ṣe. Ẹ tún gbọ́n tí mo gbọ́. Listen to what I heard again. Mi mẹ́ni tó ní sà. I don't know the owner of this. Ọlọ́run sọ bẹ́ẹ̀. It was the Lord that said it. Olúwa sọ bẹ́ẹ̀. The Lord said it. Olúwa lẹ́nìkan wà mí. The Lord said there is someone here. Economic Nigeria ti yí nǹkan padà fún ọ sí tó burú gan. The economy of our nation have turned things around for you in a worst way. Economic Nigeria ti jẹ́ kí nǹkan ó lọlẹ̀. The economy of our nation have made things to go down for you. Economic Nigeria kò jẹ́ kí bùkátà tówó tó rí kó tó ọmọ. Even the economy of our nation does not have the money that you are seeing to be enough for you. Gbọ́n ni tó ní ọgbọ́n tó sọ. But listen to what the owner of your life has said. Kí oṣù tó parí. Before the month will come to an end, Wàá máa fáwọn èèyàn ló lọ́fẹ̀ẹ́. begin to give people money. You become. Olúwa sọ bẹ́ẹ̀. The Lord has said it. Ìnira máa jábọ́lẹ̀ lára The rẹ. affliction will go out of your body. Amen. Ọlọ́run sọ So bẹ́ẹ̀. the Lord has said. Àti pásítọ̀ àtèmi àtàwọn ọ̀rẹ́ àti mẹ́mbà. Including Gbogbo pastor and pátápátá myself. wọ́n mọ̀ fi ọlá rẹ tọrọ. Everyone will begin to beg for your kind of wealth. Ó ń dùn mí nínú lọ́hùn because àwọn kan wà náà tí mo nífẹ̀ẹ́ Some people that I love, tó jẹ́ mẹ́mbà they dáadáa are good members, tí wọ́n sì ń bẹ. but they are not here. I declare on your head. Ṣé mo lè rẹ́ni méjì tó kàn máa ta mí lọ́rẹ́ pé. Kára kó tù yín tí oṣù yóò fi parí kí ara kó tù yín tí oṣù yóò fi parí kí ara kó tù yín tí oṣù yóò fi parí kí ara kó tù yín títí oṣù yóò fi parí kára kó tù yín títí oṣù yóò fi parí ara yóò tù yín tí ọdún yóò fi parí tí oṣù yóò fi parí kí ara máa tù yín ara kó bẹ̀rẹ̀ sí tù yín ara kó bẹ̀rẹ̀ sí tù yín kí ara kó bẹ̀rẹ̀ sí tù yín kí ara kó bẹ̀rẹ̀ sí tù yín. Ẹni ò yan yín ó yá. Nàìjíríà. Nàìjíríà ooo. Ire ni mo yọ̀ nínú rẹ̀ mi ò yọ ibi. Nàìjíríà. Nàìjíríà ooo. Ire ni mo yọ̀ nínú rẹ̀ mi ò yan ibi. Ó yá. Nàìjíríà. Nàìjíríà ooo. Ire ni mo yọ̀ nínú rẹ̀ mi ò yọ ibi. Tábà ti gbàdúrà sí kéèké Pray to flag this cake.
àti miracle water. Flag and the miracle water. A fẹ́ ya fọ́tò mẹ́ta. You want to take 3 pictures? Ó yá àwọn tó bá ní fọ́tò, àwọn ní fọ́tò wọn á yà mẹ́ta. You're going to take 3 pictures. Àkọ́kọ́, The first èmi one, màá dákan yà. Daddy will snap alone. Ẹ̀kejì, Second one, pásítọ̀ tó bá bóyá ní green tàbí aṣọ àjọ ìmí. Wọ́n á yan nìkan representative láti committee àjọ ìmí. Wọ́n á yan nìkan láti elder tó ní tí green tàbí white wà nínú aṣọ ẹ̀ àjọ ìmí. green or white. Ẹnìkan lára Jesus team àjọ ìwà. Someone among this church. Ìkẹta, The third one, representative láti each group. section kankan choir usher interpreter herald títí Each Abu. person. mẹ́ta yẹn la máa yà ń sìn. That's the 3 pictures we're going So to take. gbogbo àwọn tí mo dárúkọ kan ti wẹ́n tó máa represent wọn We should look for sílẹ̀ somebody that will represent them. tó bá ti tó tàn tí wọ́n fẹ́ pè wọ́n. It is time that we will call them. Amen. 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 Ó yá nínú flag yẹn sókè. Now raise up your flag. Àdúrà mẹ́rin la fẹ́ gbà. We Àkọ́kọ́ want to rè. pray 4 prayer points. It's the first one. Olúwa lórílẹ̀‐èdè yìí Lord, in this jẹ́ kí nation, àlàáfíà kó wọbẹ̀. let there peace. Oh Lord, let it Gbogbo enter. ìpinnu òkùnkùn láti ba orílẹ̀‐èdè yìí jẹ́. Every plan of the Satan to destroy this Gbogbo nation, àwọn tó ń da orílẹ̀‐èdè yìí rú. as many that are destroying our Olúwa nation, yọ wọ́n sọnù. Daddy, let them die, oh Gbogbo Lord. èèyàn ó yá àdúrà rẹ dà bẹ́ẹ̀. Ẹ̀yin kwaya kẹ́ gẹ́sẹ̀ tí o láti kọ national item. Jésù Olúwa wa. Amen. Gbàdúrà kejì yìí. Pray the second prayer point. Olúwa The Lord, jẹ́ káró tù mí lórílẹ̀‐èdè yìí. let me be comfort, oh Lord, in this nation. Jẹ́ kí aró tù mí ní Nàìjíríà Let yìí. me be comfort in nation Jẹ́ káró Nigeria. tù mí lẹ́kọ̀ọ́ yìí. Let me be comfort in Lagos, oh Ó Lord. yá àdúrà rẹ dà bẹ́ẹ̀ gbogbo In ènìyàn. the name. Jésù Olúwa wa. Amen. Ẹ gba ilé olúwọn Olúwa ni mo gbọ́ ń sìn. I heard the voice of God now. Ọlọ́run ní kẹ́ gbà á. The Lord says you should pray it. Gbogbo àwọn tán fẹ́ máa fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò lórílẹ̀‐èdè yìí. As many that want to be wasting the life of people in our Mọ́mí, nation, bọ́ọ̀ bá sí mbẹ́ ẹbí rẹ lè fara kó o. if you are not Gbà ó. among them, your family can be Gbogbo àwọn parted. tán fẹ́ máa fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò lórílẹ̀‐èdè yìí lẹ́kọ̀ọ́ yìí. As many that want to be wasting the life of people in Olúwa bó this ti Lagos, kàn ní agbára tó. no matter how powerful they are, Lord, Ọlọ́run mú wọn. Daddy, capture them, oh Lord. Bó ti kàn ní agbára No tó. matter how powerful they are, Olúwa mú wọn. Lord, capture them, Ó Lord. yá àdúrà yìí dà bẹ́ẹ̀. In the name. Gbogbo ọ̀tọ́ fẹ́ máa fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò lórílẹ̀‐èdè yìí. Bóyá lókè ọya tàbí nísàlẹ̀ tàbí ilẹ̀ Ìgbò tàbí ní Èkó ń bí. Ọlọ́run bó ti kàn ní agbára tó kẹ́wàá influencer tó Olúwa mú wọn. Ọlọ́run mú wọn. Jésù Olúwa wa. Amen. Ó yá gbé miracle water ẹ sókè. Now lift up your miracle water. Wàá pariwo àdúrà méjì lóko àdúrà méjì lóko. Just Gbogbo make ẹni prayer tó points. mu omi tó ń fi omi wẹ̀ lórílẹ̀‐èdè tí ẹ̀tọ́ mi ń bẹ lọ́wọ́ Olúwa gbà á fún mi. That as many that is drinking water, taking water to bed, Ẹ so Lord, that gbogbo my ẹni tó right is mu there. omi As many that is tó drinking ń fi water, omi wẹ̀. that is blessing with water. Rẹ́bẹ̀rẹ̀ ní orílẹ̀‐èdè yìí. On this Má sọ nation, pé- má sọ pé Olúwa gbà jáde sọ pé kó gbà á fún mi. the Lord said, Lord, bring it out for me, take it for me. Ó lè gbà jáde kálómi ó gbà á. He might bring it out for somebody else Gbogbo to ẹni take tó it. mu omi tó ń fi omi wẹ̀ tí ẹ̀tọ́ mi ń bẹ lọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà yìí. Olúwa gbà jáde fún ó yá. Take it for me, oh Lord. Gbà fún mi. Gbogbo ẹni tó mu omi tó ń fi omi wẹ̀ lórílẹ̀‐èdè yìí tí ẹ̀tọ́ mi ń bẹ lọ́wọ́ wọn. Ọlọ́run gba ẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ wọn. Gbà á.
Jésù Olúwa wa. Amen. Ẹ̀yin wo lẹ fẹ́ ṣe lórílẹ̀‐èdè yìí? How many of us want to prosper? Even kó lọ Amẹ́ríkà, kó lọ London, kó lọ káàkiri. We have been to various places. Ilé làbọ̀ sí mi oko. It's the home you will come back and Àjò relax. dàbí ilé. The strange land can never be like your home. Má sọ lẹ́nu. Please don't lose your home. Má sọ lẹ́nu. Don't lose it. Tó o bá lọ lu yín mọ́, Nàìjíríà náà la sì wà. If you don't know where to your hometown, Amen. destination, amen. Ara ẹni tó jọ́ mi Èkó tó gbé fámìlì ò mọ ibi tó wà lé, ó sì wà lẹ́kọ̀ọ́ yìí. We are seeing people that are Lagosian, but they don't know where their family are, and yet they are staying in Lagos. Am I communicating? Yes, sir. Amen. Amen. Tí n bá kọ́lé Ìbàdàn, I build house in Ibadan. kò sí fámìlì tó máa mọ bẹ̀. None of my family Yàtọ̀ below sí there, àwọn ọmọ ìyàwó àtọmọ mi. except my children and my wife. Kò sí tá a papọ̀. There is nothing we have together. Family house ló papọ̀ tán bá rí yín bẹ̀ nìkan ranjú mọ́ mi. It was a family house. That Amen. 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 Tí n bá dẹ̀ lọ family house wa, òwe rádaràdà máa pa pé ẹni sọ lẹ́nu ó sàpò ìyàkọ́, èmi irú yẹn kọ́ náà ń sọ. Amen. Amen. Ẹni tó tọ́lé tí ń lọ lé déédéé gan-an lọ́lọ́ ń rí àpò ìyàbí tán bá kọ́ sí. It's true. Tí ń lọ lé déédéé bí tán bá fàpò ìyà sí ní lọ rí ń bẹ̀. Traveling to your town all the time. You are going So, there. but ní Nàìjíríà ìwọ náà ní proper gbọ́dọ̀ lọ́lá ń bẹ̀. You too must be dealt Àdúrà well. kan ìlókù. This is the last prayer point. Kí ló fẹ́ kọ́ lọ́n ṣe fún ọ lórílẹ̀‐èdè sà? Èní ọjọ́ tó máa determine tó dà ní. It's today that we determine what Tó bá you fẹ́ ní become. estate sọ fún bá ṣe. If you want to have a taste, said you Má ridicule Ọlọ́run tèmi. Don't ridicule my own God. Olúwa Lord, bí n bá gba visa America ibù kí n lọ Canada mo fẹ́ ní estate ní I Nàìjíríà. want to have a estate in Mo fẹ́ ní ilé Nigeria. epo. I want to Mo have a fẹ́ ní filling hospital. station. I want to have Mo fẹ́ ní hospitals. ìwọ lọmọ tó wọ̀. Is you don't know Mo what ń to ṣe ẹbí yẹn ni o. I'm Mo open fẹ́ your ní mind school. understanding. You want to have school. Mo fẹ́ ní street ọ̀pọ̀ orúkọ mi ló máa jẹ́. I want to have school that will be Mo my fẹ́ ní name. nǹkan báyìí tó gbé báyìí sà. Wọ́n pé ọmọ rẹ ló lè fẹ́ fún gbà á. Olúwa mo fẹ́ kọ́ ọmọ mi ní nǹkan báyìí. It's your time you want to Lórílẹ̀‐èdè yìí Down this Ọlọ́run nation. fa ayé rẹ̀ gbà mí. God, help Bí ayé rẹ̀ gbà àwọn ọmọ mi. Ó yá! Ẹ sọ Ọlọ́run máa gbọ́ ẹ sọ. Máa sọ sínú omi yẹn gbé omi yẹn ní kó máa sọ. begin to say it in your water. Torí omi tó gbé dání kì í ṣe omi South Africa kì í ṣe omi America omi Nàìjíríà ló gbé dání. Sọ bí o ti ń sọ yẹn omi Nàìjíríà ń gbọ́. Jésù Olúwa wa. Amen. Ó yá nà sókè. Now raise it up. Wà á rántí èní bóyá the next 5 years or 10 years or 7 years or 2 years omi jí ayọ̀ máa jáde lójú ẹ o. Tears of joy will come out from your Àdúrà tó fi ń ṣeré yìí this prayer you are joking with. Ọlọ́run mi kì í ṣàwàdà o. The God will never make a joke. Tó bá lo fẹ́ ní estate ẹni àwọn tó ti ní estate wọn lórí méjì. Those one that have had the estate